Àsìkò wo la wá máa ń lò nígbà wáṣẹ̀? Orin ewúro nǹkan méjì lẹ lè lò fún. Tẹ́ ẹ bá jí láàárọ̀ ẹ lè mú igi ewúro kẹja kẹrin lórí tẹ́ ẹ bá ti fọnú nù. Orin yìí tá a máa ti ń jẹ itọ́ rẹ̀ a máa gbé mì nílẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀. Iṣẹ́ kí ni ṣe lára? Iṣẹ́ tí ń ṣe lára ọ̀pọ̀. Àkọ́kọ́ náà kò ní jẹ́ kí ejò inú ó dàyàn láàmú. Èkejì, oúnjẹ tẹ́ ẹ bá jẹ lẹ́yìn ìgbà náà yóò dùn, òǹlọ ó sì tètè lọ, àlàáfíà ara ó sì jẹ́ téèyàn. Kò ní sí pé ìfúnpá ń ga, ìtọ̀ ṣúgà múyàn lórí oúnjẹ yóò tó bá jẹ. Tẹ́ ẹ bá ti rí ewúro láàárọ̀ kẹ́ ẹ sì pé tọ́ rẹ̀ mi. Kódà bá rí ẹni tó ti ní ìpèníjà nípa ìlera kan tí bá rin orí ewúro láàárọ̀, bóyá onítọ̀ ṣúgà kan ni àbí ìfúnpá rẹ̀ ní ń ga lójijì, tí bá rin orí ewúro tí ń gbé tọ́ rẹ̀ mi láàárọ̀ yóò sì bẹ̀rẹ̀ sí ní àlàáfíà nínú àgọ́ ara rẹ̀. Ìwúlò orí ewúro yìí pọ̀. Láyé àtijọ́ táwọn bá wá fẹ́ lo orí ewúro fún kán lè sọkọ ọkọ láyà dáadáa, tí èsì pé báyà sọkọ láyà sùkẹ́sùkẹ́, ọ̀tọ̀ ní kí ara ọkùnrin ọmọ ṣe bó ti yẹ o, ọ̀tọ̀ ní ká lo ìṣẹ́jú àáyá lọ́dọ̀ obìnrin ká ti ya tètè kó mẹ́, ká lè bá a rí bí ṣe lálòpẹ́ dáadáa lọ́dọ̀ àyà wa làbá máa ń lo orí ewúro fún. Tí a bá ti rin orí ewúro tán gbé tọ́ rẹ̀ mì, tí a bá ti fọnù nù tán, òun ó sì rí pé àwọn jẹ orógbó ẹyọ kan tútù. Tí a bá ti lè jẹ́ sí, bí a bá níyàwó 5 wọ́n lè máa tẹ́ wọn lọ́rùn dáadáa láyé àtijọ́.